Gbogbo ọmọ Yorùbá o, ṣe rí tá a bá ní tanra wa, tá a bá ní parọ́ fúnra wa, Ọọ̀ni kì í ṣẹgbẹ́ ọbakọ́ba ní gbogbo ilẹ̀ Yorùbá. Kí ni ìdí? Ní ìgbà tí Odùduwà yóò dé Ilé-Ifẹ, Odùduwà bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Ilé-Ifẹ. Lẹ́yìn tí Odùduwà wá jẹ ọba lé àwọn èèyàn wọ̀nyí lórí. Nígbà tí Odùduwà wá ń dàgbà, Odùduwà wá ní kí gbogbo àwọn ọmọ òun kí wọ́n lọ máa jọba káàkiri níletò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Oòduà wọ́n lọ jọba lé àwọn èèyàn kan lórí ni, níbi tí àwọn èèyàn kan wà. Àwọn ìlú kan wà tó jẹ́ pé àwọn ọmọ Oòduà náà tẹ̀dó, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n bá àwọn èèyàn bẹ̀, wọ́n jọba lé wọn lórí ni. Ṣùgbọ́n nígbà tí Oòduà wá fẹ́ papòdà, kò wá sí ọmọ Odùduwà kankan nílé. Ara àwọn tí Odùduwà bá ní Ilé-Ifẹ ló wá padà wá jọba ní Ilé-Ifẹ, ni wọ́n wá dé adé. Èyí túmọ̀ sí wípé Ọlọ́run ọba fúnra rẹ̀ òun ló gbé adé fáládé, ló gbé oyè fólóyè, ló gbé àrè fáláre. Bíi ká pé àwọn òyìnbó ńgbà tó kó wa lẹ́rú, tí wọ́n ń tà wá sóko ẹrú, tí wọ́n ń ṣe wá bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n gbà t'Ọlọ́run wá sọ pé òun dé, Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Wọ́n padà sí ìletò wọn, wọ́n padà sí àdúgbò wọn ní ìlú wọn. Àwa fúnra wa la wá ń ṣèjọba ara wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìtàn yìí ṣe rí. Ilé-Ifẹ òun lorírun Yorùbá. Oòduà báyàn bẹ̀ ni o, ẹ lọ bèrè ìtàn dáadáa. Àwọn tó Oòduà bá nílé-Ifẹ ló wá padà jọba yìí. Olódùmarè dìídì gbadé fáládé, ó gboyè fólóyè. Lóòótọ́ Aláàfin lágbára láyé àtijọ́, ṣùgbọ́n gbogbo bó ṣe lágbára tó, ó mọ̀ pé Ilé-Ifẹ òun lorírun, ó sì mọ̀ pé Ilé-Ifẹ náà bóun sí. Tàbá wá ní pé ká wò ó lọ, ká wò ó bọ̀. Táwọn kan máa ń pe Ọọ̀ni ní ọmọ àlè, àbábọrẹ̀, àbí kan. Ọọ̀ni ò ń ṣe ọmọ àlè o, Ọọ̀ni ò sì ń ṣe ẹnìkan báwọn lásán. Àwọn gangan Ọọ̀ni, àwọn gangan ló ní ìlú tó Oòduà wá dé bá. Tá a bá tún wá ní ká sọ bó ṣe yẹ kó rí, ẹ má jà mọ́rọ̀ lọ́bẹ̀ wọn. Ṣùgbọ́n ààrẹ l'Oòduà jẹ́ nílẹ̀ Yorùbá o. Kó tó wá di pé ó ń pẹ̀ka. Ọọ̀ni Ifẹ kò ṣe é mú ṣeré. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀. Tí ẹ̀yin bá ní nǹkan kan àbí méjì tó tako ìtàn yìí, tí kò bá rí bẹ́ẹ̀, ẹ fi sí comment section abala àríwísí. Ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ńbẹ̀. Ní ayé àtijọ́, Ọọ̀ni Ifẹ kì í jáde rárá, torí bàbá l'Ọọ̀ni Ifẹ jẹ́. Ilé ni Ọọ̀ni Ifẹ máa ń wà. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, ẹ jẹ́ àdàmọ́ báyìí náà. Torí tọmọdé ò bá bàtàn, á bá àrọ́bá sì ni bàbá ìtàn. Ọọ̀ni Ifẹ kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ o. Lóòótọ́ Aláàfin Ọ̀yọ́ jagunjagun ni wọ́n lọ́yọ̀ọ́. Wọ́n sì ní agbára láàyè ìgbà náà. Ṣùgbọ́n gbogbo bọ́n ṣe lágbára tó, wọn ò kojú Ilé-Ifẹ.
àbẹ́ ẹ gbọ́ pé Ọ̀yọ́ kógun ja Ilé-Ifẹ̀ rí? Kó lè ṣeé ṣe torọ́ mọ̀ pé agbára ń bẹ ní Ilé-Ifẹ̀. Ní ayé àtijọ́, gbogbo òòṣà pátápátá Ilé-Ifẹ̀ náà wà. Títí dìsìn agbára ń bẹ ní Ilé-Ifẹ̀. Dèní dọ̀la. Ohun tẹ́yin bá rí sí i bóyá kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín, bóyá ó rí bẹ́ẹ̀ ẹ fi sábàlá àríwísí ẹjẹ́ àjọ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. Ẹ ṣeun. Nikan.